níṣẹ́ ni àwọn olólùfẹ́ gbajúgbajà olórin fújì ní Alhaji Abdulwasiu Alabi Ọdẹ́tọ́lá, ẹni tí ó gbayì mọ̀ sí Pasuma Wonder tàbí ọ̀gá ńlá fújì, níṣẹ́ ni wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa fi yangàn lórí nǹkan tó ṣẹlẹ̀ sí ọkùnrin náà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́sẹ̀ tá a wà yìí, tó sì jẹ́ pé níṣẹ́ ni àwọn olólùfẹ́ Alhaji Wasiu Alabi Ọdẹ́tọ́lá tí gbogbo ayé mọ̀ sí ọmọ ìyàwó Ànábì ni wọ́n ń jẹ́ kó di mọ̀ pé ó jura wọn lọ, àti pé pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá náà ní ìlú Ìbàdàn lọ́sẹ̀ yìí àtàwọn ètò ti ṣẹlẹ̀ sẹ́yìn, wọn ló ti wá fojú hàn báyìí kò nílò àríyànjiyàn tàbí kíyàn tó ṣẹ̀ṣẹ̀ máa palango tàbí palanti àmọ́ rárá àti rárá. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ sí Pasuma Wonder ní ìlú Ìbàdàn nínú ọ̀sẹ̀ tá a wà ní èyí tí àwọn olólùfẹ́ ẹ̀ tó ti fi ń yangàn? Ó mà ní bí wọ́n ṣe ń jẹ́ kó di mọ̀ wípé láàárín àwọn olórin fújì lórílẹ̀‐èdè Nàìjíríà àtàwọn tó jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn gan, ó fẹ́ lójú ẹni tí wọ́n nífẹ̀ẹ́ tó sì fẹ́ràn ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èèyàn nílé Olúyọ̀lé Ìbàdàn májàmájà tó ń kára wájú lẹ́rú wípé ó lójú olórin fújì tó máa gba tiẹ̀ tó sì fẹ́ràn ètò Pasuma, àti wípé Pasuma gan ló ní fújì ilẹ̀ Ìbàdàn. Ìdí kan fi sọ báyìí ni wípé láti oṣù kẹrin ọdún tó kọjá, Pasuma ti gba eré ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìlú Ìbàdàn, yóò ti fẹ́ tó eré bíi 6 báyìí o. Wọ́n sì jẹ́ pé láàrin ọ̀sẹ̀ yìí nìkan ṣoṣo ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni Pasuma tó kọrin ní ìlú Ìbàdàn lẹ́yìn tó kọrin níbẹ̀ lọ́sẹ̀ tó kọjá. Ọ̀sẹ̀ yìí ìlú kọ́kọ́ kọrin fún mínísítà ọ̀rọ̀ náà lórílẹ̀‐èdè tó ṣẹ̀ṣẹ̀ kọ oṣù kò sílẹ̀, ìyẹn olóyè Adébáyọ̀ Adélabú tí gbogbo ayé mọ̀ sí Pẹ́ńkẹ́lẹ́ Mẹ́ẹ̀sì, tó fẹ́ díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Progressive Congress APC. Nígbà tó sì tó di Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, níṣẹ́ ni Pasuma ìlú máa tó lọ kọrin fún ẹgbẹ́ àwọn gẹ̀rígẹ̀rí ìyẹn Ọ̀yọ́ State Barbers Association of Nigeria ní ìlú Ìbàdàn, níbi tí òbítíbitì èrò tí wọ́n ti wá pọ̀ kọjá sísọ. Eléyìí tó fi wá jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn èèyàn nífẹ̀ẹ́ Pasuma kọjá sísọ ní ìlú Ìbàdàn ni pé lásìkò tó ń kọrin fún ẹgbẹ́ àwọn gẹ̀rígẹ̀rí ìyẹn ẹgbẹ́ àwọn bábà lọ́jọ́bọ̀ tí ṣe Thursday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, níṣẹ́ ni òjò náà má dé, tójò bẹ̀rẹ̀ sí ní máa rọ̀ tọ́pọ̀ èèyàn sì gbàgbọ́ pé òpin ti dé bá eré kóun kálukú máa lọ lé wọn ni. Ṣùgbọ́n mà jẹ́ kàyéfì ńlá pé nínú òjò tí òjò ń rọ̀ gidigidi ni àwọn olólùfẹ́ Pasuma tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ àwọn gẹ̀rígẹ̀rí ìyún bábà wọ́n máa kọ́ wọn máa lọ níṣẹ́ náà tó pọ̀ nínú òjò tán bẹ̀rẹ̀ sí ní máa jó tí Pasuma tó sì tó ń forin dá wọn lára yá. Ilé ìlọ́pọ̀ yẹn máa ń pariwo pé ìfẹ́ yìí máa ní agbára kọjá sísọ, pé olórin fújì wo ni àwọn ará Ìbàdàn lè fẹ́ràn tó báyìí. Bẹ́ẹ̀ náà ni Pasuma fúnra ẹ̀ náà òun náà sọ lójú agbo lọ́jọ́ náà pé ìfẹ́ tán ní sùn nìbàdàn ó lágbára kọjá sísọ. Ó ní àwọn olólùfẹ́ òun Ìbàdàn wọ́n tún yàtọ̀ pátápátá, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí làwọn èèyàn náà fi ń sọ pé Pasuma gan ìlú ní fújì ilẹ̀ Ìbàdàn báyìí.